ọmọ Gabriel ní sọ́jọ́ bí lọ́wọ́. Kórìíjà ọ̀tá mọ́dúnmọ́dún o. Sínú ayọ̀ mi o. Ọmọ lọ́wọ́ máa dẹ̀ ni mo wọ́ kí. Àṣeyíṣà mọ́dún bọ́dún ayọ̀ ló sì mọ́ sí lọ́lọ́ lóhùn ọba onísọdún òkú. Ọ̀rọ̀ gbọ́lọ́ ní ọgbọ́ bíkọ́bí ikú dànù lórí rẹ̀. Àlékún ọlá àlékún dùnú lọ́lọ́ lóhùn ọba ìgbà rẹ̀ tí dùn yóò lọ́wọ́ bò wá níjó pa ọ lẹ́kún. Àrídùnú ló jẹ́ onídàárí bànújẹ́ lọ́lọ́ lóhùn ọba. Kò pẹ́ kò gbọ́ kò wá sípò ti pẹ́ láàyè tó ojú rẹ̀ ò ní rí bí lẹ́lẹ́. Èèyàn rẹ̀ pàtàkì ló ràn wá o lónìí mọ́ kì í ó ní kì í yanu. Fún mi lónìí mọ́ kì í ọ bí ológun ẹ̀rọ o. Fún mi lónìí mọ́ kì í ó ní gbèjègbèjọ pọ̀pọ̀ ọdún. Ó ní ẹ̀bá ń wadún mọ́dàdán rẹ̀ wà lọ́kùnrin. Ọ̀kan bí ẹgbàgbé èjò lórí ìrẹ́ ọmọ. Ẹni obìnrin kò dẹ̀dẹ̀ tó ní bẹ́lẹ́ yóò bọ́ wájọ́ pé ní àti ìjálẹ̀ rẹ̀ ni. Alájà onílé o nílùú Ọ̀wọ̀. Ọmọ lọ́wọ́ ọmọdé. Ọmọ lúlù rẹ̀ gbọ́ ọmọ lọ́wọ́ ọmọdé. Ọmọ ọlọ́gbọ́n yọ̀ tó sórí ọ̀pá léńléń. Ọmọ ọlọ́jà mẹ́ta yàn náà kọ̀bá náà mú ṣe ọ̀nà rí gidi. Ọ̀yá náà gbọ́ta yàṣọ kẹta nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́wọ́. Ẹ̀yin lọ́mọ lọ́wọ́ ọmọdé wọ̀nyí jẹ́ rẹ́dùn. Tó rẹ́dùn ló ṣe bàbá yín lóore. Èyí àlùmí nìyẹn ọmọ yẹn ọkà. Ẹ̀gbọ́n àlùmí yẹn nù ọkà lórí kọ́kọ́ ìyẹn abara fún nínú ọ̀kan ká abara pàrìpà. Ọlọ́pọ̀dà ẹ̀ mẹ́kọ̀ọ́dá níbẹ̀ bá mẹ́kọ̀ọ́dá ní ẹ̀jẹ̀ ńlọrọ̀ èèyàn ọ̀kúrú ọmọ afirun náà lẹ̀ nígbà rẹ̀. Màyálà nìyẹn ọmọ ẹranko tí bọ́dẹ̀ rẹ̀ mú jẹ́ ọwọ́ ọmọdé àgbà yálẹ̀ mú rẹ̀. Sínú ayọ̀ mi mọ́ ń gbọ́ o. Mo lọ ti sọdún èyí náà ní sọdún kúlọ́sílẹ̀ ìhùnmáre ọba àlékún ọlá àlékún rẹ àlékún dùnú lọ́lọ́ lọ́hùn ọba. Happy birthday to you. Fún mi lórí mọ́ ní o. Ọmọ Adélékè lónìí mọ́ kì í ó ní gbèdégbèjọ pópó ọdún. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí lọ́lọ́ lọ́hùn ọba.